Run. Máa fọ fààyè ti yẹn. Wo bí mo ṣe ń rìn. Ó dẹ̀ rí mi, ó dẹ̀ ń tẹ̀lé mi, ó dẹ̀ ń tẹjú mọ́ mi. Kí ló ń lé mi kiri fún? Òòlì iṣẹ́ ẹ̀dáyẹ̀wò ẹ̀yìn ká máa ṣe báyẹn. Dáhùn ojú ẹ̀ ti le jù bí mo ṣe kọjá. Ó dẹ̀ ń lé mi kiri. Kí ló dé? Bẹ́ẹ̀kọ́. Kí ló ṣẹlẹ̀ ìwọ kí ló fi ohun ẹkún fi sọ̀rọ̀. Máa fún ẹkún fi sọ ṣé mo já àmúrọ̀bà ni. Ẹ ṣe báyẹn. Ó fẹ́ rí mi ló dẹ̀ ń tẹ̀lé mi bẹ́ẹ̀ yẹn. Ojú ẹ̀ ti le jù. Mo ń bọ̀. Sẹ́wìlẹ̀ máa gbé owó ẹ̀wọ́ bẹ̀rẹ̀. Ẹjọ́ tí kan tọ́nà wọ́n bẹ̀rẹ̀. Ṣé kó tó gbọ́n bọ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kan tí mo gbé sórí ẹ̀. Mo mọ̀ kó wọ lọ́bẹ̀rẹ̀ kí ló dé. Ló ṣẹlẹ̀ kí ló ń tẹ̀lé mi fún kí ló ń tẹ̀lé mi kiri fún. Sí wàhálà gbà. Ti yẹn máa gbé ojú àbáyé mi sí. Máa gbé mi padà wá. Ọ̀pẹ tó máa gbọ́ pé. Kó máa ń gba ọpẹ́. Ọ̀rọ̀ ni wàá ń gbowó ọpẹ́ nígbà yìí. Ọ̀rọ̀ yé mi. Wọ́n máa ṣe wá ewu iṣẹ́ sínú ayé ni. Wọ́n máa ṣe báyẹn pásítọ̀ à ń tẹ́ kí gbówó náà yẹn náà ó ti ní owó tàbí ṣe owó tàbí gbà. Ókè ẹ̀ ń tẹ ike gbowó. Ókè ẹ̀yin lẹ máa ń kó ike àdúgbò. Bẹ́ẹ̀ kọ́ àlówó tà ṣiṣẹ́ owó tàwa gbà ó ti yẹ yín. Àwọn ìgbé yẹn wọ́n san ọmọ lọ́sí sùn. Wọ́n fẹ́ sanwó mọ́ ọ̀sán. Kí ló tó fẹ́ ṣú ẹ ṣiṣẹ́ fún wọn tó fẹ́ sanwó fún? Bẹ́ẹ̀ kọ́ ó ti yẹ yín. Àwọn náà ti ń já ní bọ́tì. Èmi kò fẹ́ reason yín ní gbọ́ àrùn. Mo mọ̀ pé ẹ máa níṣẹ́ yẹn lọ́wọ́. Ìṣiṣẹ́ káńsù dépò máa ṣiṣẹ́. Mo láìpẹ́ ṣe ń gbé mi lọ, mo láìpẹ́ ṣe ń fún mi láwọn ọmọ yóò ìbẹ́sọ̀ pé máa níṣẹ́ rẹ̀ lọ́wọ́. Máa yé yín nísìn. Ọ̀rọ̀ ò yé mi, ó kàn ń tẹ̀lé mi kiri ló dẹ̀ ti sú mi báyìí. Ṣọmọṣẹ́. Ọṣẹ ìwẹ̀. Ókè. Ọṣẹ rẹ̀ póríṣì mi sọ̀rọ̀ pẹ́lẹ́ àmì sọ̀rọ̀ dìtọ̀ tí yé mi sọ̀rọ̀ bímbọ̀ mi fọṣọ. Fọṣẹ bímbọ̀. Èmi ò wá náṣẹ mi. Tẹ́mi bá fẹ́ fọṣọ tó yẹrẹ mi, máa ń láì kí n máa lo bímbọ̀. Bímbọ̀ ń gbà mí. Olí ti ń pọ̀ ó ti yé yín oṣù tí mò ń sọ pa ọṣẹ pizza ọṣẹ tó ń mímú gbà. Fọṣẹ bìsàbìsà ló fẹ́. Ọṣẹ tó ń mí. Ìmúlẹ̀ṣẹ tó mí. Ẹ̀rọ ló ojú àríyìnà Fọṣẹ bìsàbìsà. Ọmọ ìyàwó yẹn. Tó ní ìyàwó. Ọláì. Wọ́n máa ní ẹ̀kọ́ wá ẹ̀mí. Ẹ ṣe wá kọ́kọ́ rí mi lẹ́ẹ̀kọ́ rí ti le jù. Ẹ̀yin lẹ́rù bẹ́ẹ̀ ti yé. Ẹ̀jẹ̀ ń tẹ̀lé mi sọ fún mi pé Wòlíì o, Ọmọọlọ́run o, mo ní ìdòṣe bìsàbìsà wàlẹ̀ fún yín. Ọmọọlọ́run ọlọ́ṣẹ́ bìsàbìsà. Mo já sí ọ̀rẹ́ bìsàbìsà ló fi kó wọlé. Mo ní ọṣẹ bìsàbìsà. Mo ní ọṣẹ. Tó bá ti ń lọ ṣẹ bìsàbìsà yẹn, pásá òun wọn máa wọlé. Olí yẹ kí inú ayé o. Ìṣúná tó lé bẹ́ẹ̀ a máa fún lówó Owó tó wà bẹ́ẹ̀ ni 50,000 50,000 ìdálẹ́tì. Jesus is Lord. Fẹ́ mi ní 50,000 yẹn. Fi lọ ṣe bìsàbìsà. white. Wàásù ìgbàsọ̀jà kéèké fún kàtà ní ìgbà yìí. Máa ń júwe àtọ́ka ju ìgbà àti ìlú. Ẹni sọ̀rọ̀ yìí máa ṣe owó ìwọ location ọ̀gọ́ ló máa ta. Ó kébi tẹ́tí máa wẹ̀. Ẹ mọ tó ṣẹlẹ̀ ń gbé. Ẹ fẹ́ mi ní 50,000. Ẹ bẹ́ẹ̀ tó ṣe máa lọ. Àti máa sọ yìí. Ṣáà máa lọ ẹ máa lọ ẹ mọ tẹ́tí fẹ́ wẹ̀ ìlú àwọn oṣù. Níbi tí wọ́n ti ń kó káàdì.
ti lọ wẹ̀ nílé àwọn oṣù tí mo yẹ ju ẹ mọ̀ ẹ kàn máa lọ ni ẹ mọ̀ kéèyàn máa lọ ẹ máa lọ tààrà ẹ mọ̀ ẹ gbà ẹ ṣáà máa lọ ẹ mọ̀ MC. Lagos State ẹ tún já mi tán. MC ẹ gangan tẹ bá ti ń lọ ẹ máa wà lọ. sọ fún ẹ lọ sọ́dọ̀ MC ẹ sọ fún pé ẹgbẹ́ dé ìlú àwọn òkúta ìlú àwọn oṣù tí wọ́n ti ń bọ́ káàdì ibi bíríìjì yẹn ẹ̀wọ̀n bíríìjì Òṣòdì yẹn ibi roundabout yẹn ibi bíríìjì yẹn nǹkan. sọ́tọ̀. wàá lọ bẹ̀ láago 12 ọ̀sán sísá àgùntàn wá fún ẹ ní ọ̀sẹ̀ ìsàlẹ̀ láti sórí ẹ̀ àwa gbé omi gálọ̀mù kan wàá gbà ọgbà wá wẹ̀ ní àgbàdo yẹn aago 2 ìsàlẹ̀. bàbá yìí ìmọ̀ kí n téèyàn lọ. àzìndé máa ṣe white rice àzìndé àṣùyàn tó drop ní sí fún lọ́sẹ̀ ó jẹ́ omi zẹ̀. ó jẹ́ ká ṣàṣọṣẹ́ àyíká. ṣe máa gbọ́dọ̀ àyíṣà àgbọ́dọ̀ àyíṣà ṣe ló pàdé bóyì. àwọn orí èkó ṣàfihàn mi lówó. ẹni ẹyin sùúrù aládùúgbò ta wà yìí lọ́kẹ́ ti ẹyin wá ju Òṣòdì fún mi pé kí ló máa bá MC azin lọ́dà bíjì yẹn ọkọ̀ táwọn máa ń gbé amútàǹkì sí yẹn kí ló lọ ṣe kí ni lọ́wọ́ ẹ̀ níbẹ̀ ó ti yé kí wà níyẹn. àwọn oníṣẹ́ yín kọ̀ọ̀kan ẹ̀ kọ̀ sọ fáwọn sójà ìpè ó lè fún yín o wòlíì ó lè fún yín o ó lè fún yín kó jẹ́ báyìí àti ìṣẹ̀lẹ̀ yìí máa jiyàn láti jẹ́ bó ṣe máa rí 12 to 1 pé kí lọ wò níwájú àwọn àmì níbi táwọn máa wà yẹn. ibẹ̀ ń gbọ́ nílùú àwọn oṣù wa. máa ti wẹ̀wẹ̀ yẹn ní òní 12 to 1 wà pẹ̀lú wà pẹ̀lú ìṣe ẹ má fún ajé ẹ má wọrí ìṣe ẹ má olí white amber. ṣé mo sọ pé kò tẹ̀lé mi tẹ́lẹ̀ ó sọ pé òun kọ́ṣẹ́ pìtàpìtà ń lè fún ẹ kó lè lọ́wọ́ ẹ nílùú àwọn oṣù tó sọ pé ó lè fún ẹ. ẹ̀tùn ìbò ó kọ̀ transfer owó yẹn tó bá kó ti transfer yẹn sí ìbò bá ti tọ̀ ọmọ ọlọ́run lẹ́ẹ̀ ní ìdòwò.